ṣe máa rí ọ̀rọ̀ yẹn àdìdó ọ̀rọ̀ yẹn àdìdá Ifá ní àgbà lálàpájà àfàkọ́kọ́ àpẹẹrẹ àkẹ́wọ́n wọn là kó bàbá pẹ̀lú ajé ṣe lára yé lé ara rẹ̀ ó máa lé o bàbá pẹ̀lú ilé ṣe lára rẹ̀ ó máa dé ara rẹ̀ ó máa dé bàbá pẹ̀lú ògùn lágbẹ̀dẹ ṣe ní dúkọ́rọ́rọ́ òkùnkù kí ṣòwò kó má bá wọn náà àkókò lárọ́ ká ní oníṣà rẹ̀ o wọ́n ní òkè báyìí lẹ́mú sí òkèlà kéré òkèlà tẹ́fọ̀n lókèlà gbọ́mọ ní odó sí adábọ́lá rẹ̀ wájú ọmọ àwọn àpẹẹrẹgẹdẹ lókun òkèlè dédé lọ́lá àwọn lọ ọlá àwọn òdìrẹ́yìn ọlárẹ̀ òdìrẹ́yìn o bẹ́ẹ̀ ló ṣe máa rí o wọ́n ní pẹ̀lú àṣẹ àwọn kábíyèsí àtàwọn baálẹ̀ wa owó certificate 20,000 naira wọ́n ní kí ẹ fún wa wọ́n ní kí a tó yọ Báàmẹ́tò ẹ̀jẹ̀ orí ìdí báàmẹ́tò ayédè ajára ayédè asùnwọ̀n wọ́n fi yín jẹ báàmẹ́tò gbogbo Sorobi land lẹ́nìí oyè náà mọ́ yín lórí o àjẹgbó àjẹtọ́ ló máa jẹ́ o àjẹfọwọ́ pawú àjẹfèrèkì tóbi àjẹkórè gbogbo bọ̀ wá sílé Ifá ní pátákì fún mọ́ní ìṣàwọ́jú onígboro kún mọ́ gbogbo ṣàtàbí ọmọ ògbórè tẹ̀bí ọ̀pọ̀ Ifá mi dáṣẹ àdúrà fún ọ̀run mi lẹ̀ fáńgbé lére tí ajé ìdí àmì lẹ̀kẹ̀ Ifá ní àṣàjẹ́ pẹ̀lẹ́ lé wa ìdí àmì lẹ̀kẹ̀ ajé àwọlé tọ̀ yìí ẹ̀rí tó wọ́ ṣe ẹ̀rí tàgé ṣe bá ṣe fi joyè Nàìjíríà yìí a máa kàn lára lọ́wọ́ afẹ́fẹ́ fẹ́ kó má kàn yòókù lára ìdá sọ fún yìí àmọ́ yín o ilé ni mo rìn mo kọjọ́ ọ̀nà ni mo rìn mo kò fà ẹni tí a ní kó má gbọ́sẹ̀ mọ́ kó má bà fẹsẹ̀ ìjẹgbẹ́ ní bákú lójú ló gbọ́kọ̀ gbẹ̀dà ó jó gbọ́kọ̀ lóbi ìlú adúlá fún ọ̀run milẹ̀ fáńdọ̀ sọ̀kòṣì kúrò lórí akápò rẹ̀ bí fótó gẹ́gẹ́ fún wá sọ̀kòṣì kúrò lórí rẹ̀ bí gbogbo bí wájú wọn forí fún olókùn bí gbogbo dòbájú wọn forí fún ọlọ́sà jẹ́jẹ́jẹ́ wọn kì í jẹ́ pọ̀n ṣàwọlé pé Ifá lọ pàdé òde ìlú fún ẹ ṣàwọlé pé gbogbo ayé kí wọn fẹ́ràn rẹ lọ látẹnu ẹ ọ̀tọ̀ kí wọn fẹ́ràn rẹ lọ orí rẹ lórí ẹ fún àjò àwọn ayé afẹ́ ti yín o ayé ò ní bínú yín o ayé ò ní ṣòro yín o oyè náà jẹgbó àjẹtọ́ ló máa jẹ o ó yẹ sọ fún màmá ẹni kan ṣe transfer 100,000 naira. Adébẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o. Àríwá níta sọ fún yín bẹ́ẹ̀ ló máa rí o. Tẹ́lẹ̀ tí gbogbo àwọn alálẹ̀ pátápátá nílùú Ẹ̀gbá tí ń ṣòro a fi lọ́yìn àbújẹba ìṣòro bí láàbètò àgbà ńlá yẹn wá ṣàgbà ńlá sí ní ìṣòro bí o ọlọ́wọ́ á lè ràn mí lọ́wọ́ wá ní ṣe lágbára ọlọ́run. Ọ̀pá àṣẹ yìí ọ̀pá àṣẹ yìí tó bá nà sí tó bá jẹ́ dúdú ni ó máa di funfun tí wọ́n bá mú tó bá tì í bẹ̀ á máa ṣí ó ṣe máa dún ọ̀rọ̀ ní sọ ẹ́ láti ọ̀hún wá sílé ṣẹ́kẹ́ṣẹkẹ́ ọwọ́ àti tẹ̀sán tó jẹ́ ti ẹ̀ ẹ ti yà wọn. Àti dé àtàwọn baálẹ̀ wa lórí ìjókòó wọ́n ní kẹ́ fún wa ní 30,000 owó certificate kó tó gbà kó tó di ìwé ẹ̀rí oyè tó jẹ́ pé lóòótọ́ o mo ní ìwé ẹ̀rí 30,000 láti òkè owó certificate. Àwọn bímọ ẹ bá fún wọn ọmọ yá balẹ̀ o lẹ́yìn tí máa rí o. Wọ́n ti sanwó certificate wọn. Balógun ní Yorùbá àbẹ́sì àti onígbà gbogbo Yorùbá lápapọ̀ sábẹ́ẹ̀tì ọmọ wa rèé lágbà lọ́dọ̀ wọn á lù pẹ́pẹ́ o wọn ní dìbò tó wà lé o ayé kò ní lo gbogbo fún ọlẹ́dùn kò ní bọ́ọ̀lù bí tó bá wà láàdúrà tó máa mọ̀ ìlú. Ẹni ni wíwẹ́ ni ẹ ti ń gbà pẹ́ ẹlẹ́wọ̀n ní gbà bàbá.
sà ẹ wo bí ẹ wo bí. Sórí ètò a wà ní ìsọ̀n akábọ̀ sórí ètò recording sir akábọ̀ sórí ètò a wà ní ọ̀lùwà ibi ìgbafẹ́ tí baálẹ̀ wa ti ń ṣe ayẹyẹ lẹ́nìí tó ti ń fi àwọn èèyàn joyè a dẹ̀ rí àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ti ń dé àwa fẹ́ bá ìkan lára àwọn olóyè wa sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n ní ẹnu onípọ̀n báyìí òun là á ti ń gbọ́ pọ̀n bàbá ìjẹ́ a lè meet yín orúkọ yín àti pé báwo lẹ ṣe jẹ́ oyè tẹ́ jẹ́ kí ni ẹ là wá lóye ní ìṣẹ́jú àyá kí ni ìtumọ̀ oyè tí ẹ jẹ́ sá. Ẹ ṣe púpọ̀ orúkọ mi ni Chief Kabiru Korodo bọ́ba gbìmọ̀ràn gbogbo olùkòsí lẹ́kọ̀ọ́ ní Kòsọ́fẹ́ local government akilẹ̀ ìlú péjú òkè odò gbàgùrà Abẹ́òkúta ọ̀kan lọ́mọ Sorobi town ní Abẹ́òkúta ọ̀bádà oko Abẹ́òkúta ń bí tí mò ń jẹ lẹ́ni ìlú Sorobi jẹ́ tí mo ti gbé mi olówó lolóyè wọn fòye lọ́mọ abẹ́ṣe wọ́n ní kó tó fèèyàn joyè láàrin ìlú òun láti jẹ́ nire baálẹ̀ tó jẹ́ baálẹ̀ ìlú Sorobi ó jẹ́ ọ̀mọ̀wé tó máa kó ọ̀làjú bá ìlú Sorobi torí tíyàn bá ti wà tó bá jẹ́ ìfẹ́ aráàlú lóní lọ́kàn tí òun ṣe fẹ́ tara ẹnìkan ìlú yẹn á ní dàgbàsókè baálẹ̀ dáa gan débi pé gbogbo àwọn tí mo rí tó fi joyè lénìí ẹni tó nífẹ̀ẹ́ ìlú tó dẹ̀ ní tẹ̀síwájú ni tírú ẹ̀ bá wọ́pọ̀ láàrin àwọn èèyàn láti máa fi ẹni tó bá ní làákàyè tó lọ́pọlọ tó nímọ̀ tó dẹ̀ tún gbajúmọ̀ joyè láàrin ìlú tó bá fi wọ́n joyè sí á ní lọ síwájú because gbogbo àwa tá a wà tá a joyè lénìí irú èmi nìsín ọmọ Gbàgùrà ni mí mo ti ń gbìyànjú mo ti ní ilé lọ́bàdà oko mo tún ṣe máa kọ́lé sí Sorobi láìpẹ́ nítorí pé láti yẹ kí Sorobi kó lè túbọ̀ gbòòrò ìkíní ìyàwó mi ló jẹ́ iye iṣẹ́ wà lénìí tèmi jẹ́ ọ̀kan lọ́mọ gbogbo Sorobi so téèyàn bá rore ròyàn ó yẹ káà náà lè rore rò ó inú mi dùn fún gan tí bá lè ṣe fún wa torí pé ó wò wá ó fi oyè yẹn ó fi dá wa lọ́lá náà lè jẹ́ òwe èèyàn tó ní akitiyan ìgbà tí baálẹ̀ dé ibẹ̀ ní omi dé Sorobi olùdókòwò lábẹ́bọ̀ ó ṣe ẹ̀rọ ìgbàlódé ó ṣe everything wọ́n gírèdì ọ̀nà iṣẹ́ takuntakun ló ṣe wọ́n ní tẹ́ni wẹ́wẹ́ kíní ẹ̀yìn àgbàlagbà ní tọkùnrin bá ṣe kíní kan káyìn ó gbìyànjú àwa náà ọ̀dẹ̀ ní fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan láti jẹ́ pé kí ìlú Sorobi kó máa ní tẹ̀síwájú ẹ ṣe púpọ̀ lóòtú. wọ́n ní igbá tá bá fi yín kàlà fi ń san kó tó lè ní wọ́n hùwà dáadáa sí ẹ ìwọ náà máa hùwà dáadáa sí yàn àníyàn èèyàn ọ̀dẹ̀ ní dáa kíṣẹ́ ẹ bàjẹ́ àníyàn baálẹ̀ tó dáa ló jẹ́ kó máa rá àwọn èèyàn tó dáa tó papọ̀ mọ́ tó bá jẹ́ èèyàn burúkú lòun náà ni gbogbo èèyàn tó bá wà ní vicinity ẹ̀ ọ́ tó bá ń sọ̀rọ̀ andis èèyàn burúkú náà máa jẹ́ gbogbo èèyàn tí mò ń rí pẹ̀lú ẹ̀ tí mò ń rí pẹ̀lú Baálẹ̀ Larunsi inú èèyàn tó dáa tó jẹ́ pé èèyàn tí èèyàn lè sún mọ́ ni wọ́n so tẹ́ bá dẹ̀ ti rí pé èèyàn tó wà progressive bẹ́ẹ̀ ṣàyẹ̀yìn eléyìnbó pé èèyàn tó wà progressive lè èèyàn àfi kéèyàn náà súnmọ́ kó gbárùkù tí kó lè dúró tì í àmọ̀ràn mi náà ni mò ń bá lọ pé téèyàn ò bá ti dá nǹkan ò lè dá tó bá jọ̀dọ̀ ó ní láti farabalẹ̀ kò sí ẹni ọ̀dọ́ tí ó bá farabalẹ̀ nígbésí ayé tó máa short ọ̀ tó máa tọrẹ ò ní í dá tó bá ti farabalẹ̀ tó dẹ̀ gbọ́mọ̀ràn táwọn àgbà ń sọ kò sí ní ọ̀dọ́ náà ó máa gòkè ní àwa náà rírì kó tó di pa ajé èèyàn ojú rí bọ̀ téèyàn bá ti fi lè farabalẹ̀ tó bá ti lè gbẹ́kọ̀ọ́ tó dẹ̀ ṣe gànràngànràn tán bá ẹwí tó gbọ́ tó fi aago aláago tó wò tó fi ṣiṣẹ́ ọ̀rọ̀ èèyàn á bọ́ síwájú bọ̀ téèyàn bá ti jẹ́ pé oníwà ìpáǹle ni kò lọ́ọ̀bì kankan bọ̀ so ẹ ṣe gan lóòtú. My camera is coming. How much is it? You are both looking gorgeous. I remain your boy, Comrade Alhaji Sumola, and we are here at the one-year coronation of His Royal Highness Baale Sorobi and installation of chief. We are here with one of the chiefs. They say, let's hear from the resources, ma. For record purpose, can we meet you by means of introduction, your name and your stakes, ma? My name is Chief Mrs. Sorobi Ayinke Korodo. I am a graduate of University of Ibadan. I studied food science and technology. I'm from Igbein, and by His grace, today I'm a trader, blessed with children. The Almighty, who has made today possible. Funny enough, the Baale and I used to be classmates right back at the secondary school. We give God the glory.
That's all. What can you tell us about Baale? Chief Edward Larunsi, we used to call him in school then, Fedile. He had a straightforward mind, you know. We were all determined then to become, better things in life. We thank God that God made it possible. I pray that God grants him a very, secure tenure and grants him long life and prosperity. I wish him well. He's a good man. That's all. All right, thank you. After being honored today as a woman, what is your advice to other women struggling out there? My advice to women is that, number one, they should fear God. They should know God. Secondly, they should not be too dependent on a man. They should strive to have their own hands, to work in, and they should raise their children with the fear of God. Princess, I want to give you, and I want to be sit down now. I know you are here, that's why I bring your cup. You are called now. Where's photographer video? No. This is your money for Bàbá Ọ̀ṣọ́ lórúkọ mi. Mo jẹ́ ẹ̀gbọ́n fún Baale Sorobi ní ìdílé màmá. Àbúrò màmá Baale Sorobi, màmá ẹ̀ jẹ́ ẹ̀gbọ́n fún mi. Àbúrò bàbá tèmi ni màmá ẹ̀ jẹ́. Ẹ̀gbọ́n Baale lẹ jẹ́ tẹ̀rí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n dùn tó ń wá bíbá ilé ìtọ́jú gbére ọ̀tọ́ dìde. Báwo ni inú yín ṣe dùn tó? Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ ọ̀nà pé mo dúpẹ́ fún Ọlọ́run fún nǹkan tó ṣẹlẹ̀ sí mi lénìí in that wọ́n rí pé wọ́n bá lù mí pé mo deserve ẹ̀ that is why oyè àkọ́kọ́ ní last year olórí ẹbí Ọ̀ṣọ́ family then this one is the second one wọ́n rí pé wọ́n mọ contribution mi ní àárín ẹgbẹ́ láàárín ẹbí ọ̀pọ̀ ní fọlọ́wà. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí Baale ọkọ̀ ọ̀dọ́ àti ẹni tó bá jù lórí lẹ́nu nínú ọ̀rọ̀ ìdúpẹ́ yín wà ní ẹlẹ́kẹ̀jì ọ̀rọ̀ ìyànjú yín fún gbogbo ìlú Sorobi lẹ́yìn náà ti wà pẹ̀lú ọba ẹ̀mí sí. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba fún àǹfààní tó fún mi. Mo dẹ̀ mọ̀ pé kọ́lọ́ fún mi ní àlàáfíà ẹ̀mí gúngùn àti owó láti fi make everything for myself in life and again from immemorial ni mo ti máa ń bá Baale fún ní àwọn ìyànjú kí ìlú Sorobi yẹn kó lè lọ síwájú. Mo dẹ̀ mọ̀ pé ó máa ń lọ síwájú lágbára Ọlọ́run ọba náà by God grace by next year lágbára Ọlọ́run ọba ó máa di ọba bọ́lá máa ṣe nìyẹn. Gbogbo àwọn tó dẹ̀ wà ń bẹ àwọn ìjòyè ẹ̀ àti àwọn tó wà nílùú wọ́n á cooperate pẹ̀lú ẹ̀ wọ́n á support ẹ̀ àṣẹ tó bá ń pa fún wọn wọ́n á máa tẹ̀lé ní orúkọ Jésù Kristo Olúwa wa. Ẹ ṣe bàbá orúkọ yín àti pé ẹ bá wa tọ̀kọ̀lẹ̀ ráńpẹ́ sí oyè tí ẹ jẹ. Orúkọ mi jẹ́ Alaba Ọ̀ṣọ́ Chief Alaba Ọ̀ṣọ́. Oyè tí mo jẹ́ yẹn ó jẹ́ pé ibi tí apagun pọ̀tẹ̀ òun ni oyè yẹn ibi tí ìdàrú bá wà tí àwọn èèyàn tó ń bá cooperate àwa la máa bá wọn tu tẹ ìlànà òótọ́ bí nǹkan fi lè lọ gẹ́gẹ́ ni a máa ṣe tí peace adé wà kò bá ìpè láàrin ẹbí ni o kò bá ìpè nínú ìlú ni o kò bá ìpè láàrin ẹgbẹ́ ni o àbí ẹni ibiṣẹ́ ni o or anywhere nǹkan tí oyè wà fún mi nìyẹn pé kí kó máa tún nǹkan ṣe sí dáadáa tó dẹ̀ máa yọ sí rere.